àkàkàtìríkà wo aró àkàkàtìríkà wo èṣù. nǹkan ọmọbìnrin tó ti bàlágà tí ò sì tí ìbímọ kan sáyé rí. láyéláyé yín ni mo sọ ẹ má tún ránṣẹ́ bẹ́ẹ̀ sí mi mọ́ ẹ ti gbọ́. gbogbo nǹkan tí èmi olórí Àtinúkẹ́ bá ṣe láàfin àṣegbè ni. ọ̀yà bẹ̀ olórí kó má bínú. bẹ̀ olórí pé kó má bínú. wọ́n bí sọ́ọ́lì mẹ́jà ni bí wọ́n ṣe fẹ́ yín wá sáàfin lọ́fẹ̀ẹ́ èmi náà ìbí òde jù bí. ìbí jù mí lọ ta ló ń pàtó fún ẹ láàfin ṣé wọ́n mọ̀ ẹgbẹ́ tó bá dùnyàn ló lè sọ̀yàn ni. máa sọ ẹnu wọn ní bẹ́ẹ̀rì ẹbí mo sọ bẹ́ẹ̀. ẹ máa bẹ́ ìyá wa. àìmọye obìnrin tó ń ṣe ju tí wọ́n ṣe ìlọ́fọ́kọ ẹ̀. èmi. ṣáàrí ojú mi tí mo dì ní kíákíá kẹ lọ para aṣọ yín padà sí tàwọn ẹlẹgbẹ́ yín. tí ẹ bá gbé ẹsẹ̀ ọ̀tún yẹn títòsí yín tẹ̀lé màá ní kékeré gbé yín kódà ẹ dára yín lẹ́bi. máa jọ ara mi hàn yín láàfin. èmi. bẹ́ẹ̀ ni mo sọ fẹ́ rẹ mọ́ iye mi. mélòó ni. kó gbẹ́nu ẹ̀ kọjá. máa gbé yín mi. kéèyàn máa ranjú mọ́ mi o tẹ́ ẹ bá fi ojú send friend request àjẹsí èmi ò ní accept ẹ o. lónìí ló fi ẹ̀sọ́ gba ikú. kí ló jẹ́ ẹ̀sọ́ intentional tó bá wà intentional nǹkan. ẹ ṣe fojú lásán lẹ́ni síbi imú màdé ká o. n bóyá ká máa gbóòórùn àṣebi lára tiẹ̀ gangan. èmi. bẹ́ẹ̀ ni